orúkọ tèmi ni Eriola Abdulsemiu Banusọ music. Tí bàbá Àkàlà jẹ́ sí mo lè mọ̀ ní wọn ò jẹ́ kankan sí mi àmọ́ wọ́n jẹ́ ìkan lára àwọn amúlùdùn ní orílẹ̀-èdè Benin. Ipa yẹn ni ẹgbẹ́ náà fi kó gbogbo amúlùdùn jọ. Ó mọ̀ wọ́n àbó mọ̀ wọ́n gbọ́dọ̀ débí lónìí torí ara amúlùdùn ló jáde láyé. Kì í ṣe gbígbọ́ mo mọ bàbá àpapọ̀ mọ̀ mí fún dikini. Ẹni tí mo kọ́kọ́ ṣe mọ́níjà fún lákọ̀ọ́kọ́ ìyẹn Alhaji Abdulaziz Eriola. Bàbá yìí ló kọ́kọ́ lu kàsẹ́ẹ̀tì wọn wò láyé. Kàsẹ́ẹ̀tì wọn kọ́kọ́ ṣe tá a bá gbé fún bàbá yẹn bá wa lù ká mọ́sí ká mọ́sí ó lè lù já ó lè dùn ó lè mọ̀ dùn kò kan bàbá yóò mọ̀ lù lọ ni. Dìgbà tẹ́ bá ní bàbá ó ti tó bẹ̀ ẹ mọ́ tó lù mọ́. Dọ̀n bàbá dà sí wa dáadáa èèyàn dáadáa ni wọn kò sì sí ohun tá a gbé dọ̀dọ̀ wọn tí wọn ò ṣe ihun tí wọn lè ṣe. Ibi tí mo tún súnmọ́ ni pé mo tún fún wọn ní àmì ẹ̀yẹ lágbo amúlùdùn Yorùbá rí ní àná 2013. Ibi tí mo gbà súnmọ́ bàbá nìyẹn. Dọ̀n mo bọ́ bí ní orúkọ amúlùdùn àti ipa tí bàbá kó ní àárín wa nígbà tí wọ́n wà láyé.